Chama ele disrespect me, chama ele de mini. Abaixa a moeda de mini, que não fala com ele. O aqui nem é dia, cancão. Abaixa a moeda de mini. Que lute tu fé, mas underrate me. O Benny, chama ele de mini. Malo boss me, malo fancy. Ojú ẹja kì í sí lódò, ìrú ẹja ì sí nísàlẹ̀ omi. Ọjọ́ ta bá gbé dùbí jáde, tọmọdé tàgbà ní Bánijó. Nítorí pé kíni, ẹ̀yin ìyá mi òṣòro mọ̀nìgà. Arúgbà aṣọ mábalẹ̀ torí yín mo ṣe gbẹ́bọ̀ ìwà o. Kẹ́bọ̀ mi fín, kẹ́bọ̀ mi dà. Ẹ ṣeun, ẹ dojú sí mi. Ẹ wọ̀! Inú mú o, inú mú bàbá rẹ. Bàbá rẹ mi, ṣọmọ èjì mi ni. Kí ni èjì ẹ, kí ni èjì bàbá rẹ? Olúwa bá ọ wí. Àmì. Olúwa bá ọ wí. Àmì. Olúwa tó ló bá ni wíhun. Kí ni èjì rẹ? Ẹnu rẹ kó bá ọ. Ẹgbẹ́ máa rí kàfí kàfí. Olúwa tó mọ bàbá rẹ tó mọ ìyá rẹ ló ní kí ni èjì ẹ. Àwọn ìyá àti ìbí arúgbó aṣọ má balẹ̀. Ìrònú ó pa wọn. Aṣọ ni ó bá ti wọn jẹ. Àmọ́rí àwọn ìyá ẹ̀gbọ́n. Ṣọmọ ìyá ẹ̀gbọ́n mo ṣọmọ èjì mi ni. Kí ni èjì ẹ̀gbọ́n? Ṣọmọ ìgbà mo èjì mi ni. O máa ń gbé ebo lọ́sàn-án gan. Ẹbọ yóò ní fín. Àmì. Ẹbọ yóò ní gbà. Àmì. Ẹbọ tí mo fọ. Tó bá fọ ọwọ́ kan. Ní kí ni? Gbà ọmọ wọn ni. Gbà. Ní kí ni? Yé. Yé ẹbọ ti bàjẹ́. O ti rógo. Ṣé màá jẹ́ kó mọ èjì mi lónìí? O fẹ́ bá mi jà. Kó mọ́ ìdí mi ni. Màá jẹ́ kó mọ́ ìdí mi. Mo fọ́. Pabadẹ́. Hello, let's go. Yeah. Let's go. Yeah.